Alhamdulillahi rabbil alamin. Àǹfààní mídíà náà ni gbogbo orú ẹni tí ò sí ń bí láti wà pẹ̀lú alábara láti gbọ́ ohun tá a sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àǹfààní wà fún wọn láti wo lórí social media. Gbogbo ìgbà tán bá ti wá ń wo yẹn káwọn náà máa mú lò bí ìgbà tó yẹ pé wọ́n wà ń bẹ̀ ni. Ká farabalẹ̀ wo dáadáa ká rí ẹ̀kọ́ inú bẹ̀ kí wọ́n kọ́ kí wọ́n tẹ̀lé ká bàa lè bọ́lọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lú kan sí Alhaja ṣe lọ́jọ́ ọ̀túnbí àti ọkọ wọn kí làmọ̀ràn yín fún àwọn ọ̀pọ̀ ènìyàn ọ̀tọ̀kùnrin ìlú tí wọ́n ní lọ́wọ́ tí wọn ò lè ṣe. A ti sọnù àyà Kùránì lẹ́ẹ̀kan Ọlọ́run sọ pé àwọn ń bẹ nínú yín o ṣùgbọ́n tó bá ya àwọn nínú yín ó ya fórí ara rẹ̀ fẹ́mi ara ẹ̀ ni gbogbo ẹni tó bá ní tí ò ná báwọn ti ń ná tiwọn yìí kò sí ní tó jẹ́ kọ́lá wọn máa kọ̀ sí torí pé wọ́n ná ni àìmọye tó ní jù wọn lọ tí ò ná táyé ó bọ̀n àwọn ń ná lọ́lọ́run fi ní káyé máa rí wọn ó sì fi ń pọ̀ sí lọ́wọ́ wọn gbogbo ẹni tó ná fẹ́ máa rí pé ó fẹ́ kó máa pọ̀ sí lọ́wọ́ wọn ó fẹ́ kọ́lá òun pọ̀ sí ìwọ náà máa ná báwọn náà ti ná má ya ahun Ọlọ́run ní tó bá ya ahun mo lè gbé yẹn dìde lẹ́gbẹ̀ẹ́ tí fi rọ́pò ẹ tó sì ní kú tó máa wá rí pé yóò máa ná ju tí wọ́n gan ní ṣe lọ kò bá dáa ká máa ná ta ní fọlọ́hún. Ramadan 2023 pẹ̀lú bí ètò ọrọ̀ ajé wa ṣe rí lórílẹ̀‐èdè tá a wà yìí kí lẹ ní ọ̀rọ̀ náà tí wò lẹ ní fún àwọn aráàlú. àdéhùn Ọlọ́run ni Ramadan oṣù dùnú ni oṣù rọrùn ni àwọn ọmọ ìgbìmọ̀ àti Ramadan ó bá fi wọlé ìdẹ̀kùn òde ẹ wo gbogbo láàrin bí oṣù kan sẹ́yìn ẹ wo bí ìta ṣe rí ẹ wo gbogbo nǹkan ṣe dí pípípí lẹ́yìn tí Ramadan dé yìí ẹ wo báwọn yẹn ṣe ń jẹ tán mu ní rọrùn àdéhùn Ọlọ́run ni torí pé oṣù àánú ló pè oṣù rọrùn ló pè oṣù yọ́nú ló pè Ọlọ́run bá tó wá mú Ramadan wá fún wa tó ṣe nílẹ̀kùn látẹ̀yìn Ramadan jẹ́ kí gbogbo nǹkan máa dùn lọ gbére inshallah. tó alhamdulillahi rabbil alamin gbogbo ojú tó ń wé mi Surajudeen Ademola Ojulari ojú ìsọmọ ẹ̀sán world best ojú náà ò ní relédè etí tó fi ń gbọ́ mi ò ní relédè ẹ̀ àrísìkí ọwọ́ rẹ̀ ó máa pọ̀ sí ìdẹ̀kùn Ọlọ́run ó bá ọ wàhálà ànúgbà Ọlọ́run wọlá ní oṣù Ramadan ayé òkè wọn náà kú oríire ó ní ṣe lásán ọlágbára la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam àmín. wọ́n lè tọ́ ṣe fún mi ni pé mo gbà fọ́nà lára rẹ̀. mo gbà fọ́nà lára rẹ̀ ní tó o bá ń gbà fọ́nà lóyún orí fún mi. ìwọ tó wá rí wọn bí bàtẹ́ nínú ẹ̀mẹ́ dànù Ọlọ́run ti sọ̀rọ̀ ọrùn tiẹ̀ náà ní Kùránì o Ọlọ́run ni àhántùm àwùlá ìtúndì àwọn àlítún fi kò fi sabilillah. sẹ́bẹ̀ mi ni mo pa yín náà ni mo pè yín ẹ̀yin náà ń pèpè irú ẹ̀ ipe wa náà tó onífọ́lọ́hùn. fàmí nǹkan mẹ́yẹ bùkálù. tí wọ́n ní Ọlọ́run bá tó mọ yín tó mọ̀ mí náà ó ní mo mọ àwọn bẹ́ẹ̀nu yín. wà mẹ́yẹ bùkálì. apá àmọ́kò ń bẹ̀. fàmí nǹkan mẹ́yẹ bùkálù. wá síra wa. fàmí nǹkan mẹ́yẹ bùkálù. mo ti sọ̀rọ̀ rí ọ̀rẹ́ rí. fàmí nǹkan mẹ́yẹ bùkálù. wá síra wa wá sí àsìmẹ́yà tó bá tó dodo ọ̀rọ̀. ṣùgbọ́n tí Kùránì bá sọ pọ́nbélé ayọ̀lọ́wọ́ ń bẹ̀ ni wọ́n rí pé mi kàn mọ́ wí. Ọlọ́run ní mo mọ̀ pé àwọn wà nínú yín. fàmí nǹkan mẹ́yẹ bùkálù. tó ẹgbẹ́ tó bá gbérú ẹlẹ́yìn wá bọ̀ lẹ́wà kan ọmọlé ọmọ yẹn wo ìlú yóò tẹ̀ ẹ̀ dùn ìlú yóò tẹ̀ ẹ̀ dá tó o bá sì déwájú olórí ó máa bó o ní bí kọ́lú ó máa bó káàdì ní bí kọ́lú. tó bá jẹ́ bí Kùránì ó ní ìlú ọ̀dà ṣùgbọ́n tó o bá déwájú Pàṣọ àtàwọn tó kù rẹ̀ ó máa bó o ní bẹ́ẹ̀lì kò sí tó bẹ́ẹ̀lì. burú kan náà fún wọn ṣe ṣe tiwọn náà nìyẹn. iṣẹ́ ìṣe wọn ni ṣùgbọ́n tó bá jẹ́ Kùránì dé kí ló dé tó ń sáwọn. Ọlọ́run ni mo mọ̀ pé àwọn bẹ́ẹ̀ nu yín o. fàmí nǹkan mẹ́yẹ bùkálì. wà á máa yẹ bùkálì. wà á máa yẹ bùkálì. ṣùgbọ́n ẹni tó bá sáwọn nu yín o. fàyínà máa yẹ bùkálì ànáfùsì. ó ṣe àwọn fẹ́mi ara rẹ̀ ni. wàllá. ẹ̀rọ náà ṣe wẹ̀ mọ́ pé mo bá sáwọn má rò pé mi ló ṣe sí tẹ́pì ọ̀ṣiṣẹ́ mi tó sáwọn ó ṣe fún ẹ̀mí ara ẹ̀ ni. wàlláhu lìgàníyù. Ọlọ́run ní kí ni bẹ lọ́wọ́ rẹ náà ó gbọ́dọ̀ gàràgàrà tó rò kó jẹ́. wàlláhu lìgàníyù. èmi ọba tí mo ní ọlọ́bọ lọ́rọ̀. wàlláhu lìgàníyù. èmi lọ àrísì kí n bẹ lọ́wọ́ mi. wàlláhu lìgàníyù. kí ni mo kẹ́ ní ọlọ́wọ́ tí mo ní ọba mi sọ̀rọ̀ tó tún wà wọ́n. wàlláhu lìgàníyù. kí ni mo fún ọ tí mo ní ọ̀nà sójú ọ̀nà mi tó ń sáwọ́. wà á ń túmọ̀ lì. wàlláhu lìgàníyù.
èmi lọ́bọ̀ lọ́rọ̀. Wallahu al-ganiyyu. Èmi lọ́wọ́ ń bẹ lọ́wọ́ mi. Wallahu al-ganiyyu. Èmi lọ́lá ń bẹ lọ́wọ́ mi. Wallahu al-ganiyyu. Èmi mo ní o. Wa antumul fuqara. Aláìní nìyí. Wa antumul fuqara. Ọkọ̀ tó rò pé onítọ̀ tún fi ń sa wọn ò ní kẹ̀kẹ́. Wa antumul fuqara. Kò rẹ̀. Thumma la yakunu amsalakum. Ọlọ́run máa fọlọ́ bí ìrọ́pọ̀ ẹ tí ò ní ya orí tiẹ̀. Mẹ́mi ẹ ṣeun. aláàánú máa fẹ́ lòmí ìrọ́pọ̀ ẹ ìtọ́ba yẹ kọkùnrin ó ṣe tí ò bá sí obìnrin ní A sì ọ̀sẹ̀ gbóbìnrin dìde. ìtọ́ba yẹ kẹgbàlagbà ó ṣe tí ò bá sí ọmọdé ní ọ̀sẹ̀ Ẹgbẹ́rún wọn. ìtọ́ba yẹ kẹlágbára ó ṣe tí ò bá sí ọ̀lẹ́ lásán ní ọ̀sẹ̀. Ọlọ́run yọ àwa wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Ọlọ́run yọ wọ́n. Láti sẹ́fẹ́ gbọ́. Ọlọ́run yọ wọ́n. Allah. Ọlọ́run fẹ́ wò pé tó sọ pé gbà yìí lè lo òfin dájọ́ òfin jẹ́pẹ̀ mi lọ́dún yìí. Ọlọ́run wa kọ́ ọmọ ṣe. Allah. Wọ́n wá wò pé bí ó ti mọ náà ni ó yà mọ́. A sè é. Ẹ̀rí kọ́ lọ́wọ́ kó kí Ọlọ́run kó kí Ọlọ́run lọ́ra yín. Ẹ kú oríire. Báwo sọ pé alhamdulillah. Lẹ́nu àti kúrò lásán láti tẹ̀rẹ̀. Wọ́n ṣe jọ túnṣe àrà náà sì túnṣe pàmbọ̀ ọdún ìlà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Débi tí o gbé tí ó gbọ́. Àárín ọ̀sẹ̀ náà la sọ. àárín ọ̀sẹ̀ Láàrin ara wa. ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lásìmọ́sì ò tí ì gbọ́ báyìí ó ti Ẹgbẹ́ gbọ́ tí tí ò ò wọ́n gbọ́ pé àwọn ẹ̀rẹ́ ti kó kọ́ máa wá dùn ún pé Lọ́mọ wa dùn pé yé ìbò rẹ̀ wá ṣe dé àgbọ̀. Síbẹ̀síbẹ̀ ẹ wo Ọlọ́run lára yín ẹ wo báwọn èèyàn ṣe tún tú dé. Mẹ́mi ẹ wo ẹyin wo ẹ wo ẹyin ẹ sọ pọ́lọ́pọ́lọ́ ń ṣeun. ọlọ́run ṣeun alihamdulilah. Gbogbo yẹn ti pè dé náà kó ń dáná òní. Ẹyin kọ́ lẹ pè wọ́n Ọlọ́run ló pè wọ́n wá kọ̀ ọ̀gá fún rẹ̀. Tó wá pásítọ̀tì láti sọ́n túnṣe ni. A ní bóyá òun ló jẹ́ kí ká lu púpọ̀ yìí. Láàrin ọ̀sẹ̀ láti jọ sọ́ba ìgbà àwọn yẹn sì gbọ́ láti bọ̀. Máa mi wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọba tó yọ yín tí ò jẹ́ kó wọn Ọlọ́run ó fi dá yín lọ́lá dùnú. Kama qala al-ulama'u. Àwọn àbá mi kun àbá kan sọ pé àbá sọ pé o. Al-insanu ma'a malihi salasatun. A pín èèyàn àtowó rẹ̀ tó ní a pín wọn sóríṣi mẹ́ta. Awwalan. Oríṣi mẹ́ta yẹn sì wà níbí náà. Al-insanu al-mu'minu. Ẹni àkọ́kọ́ lẹ́yìn tó yẹ pé ó nígbàgbọ́ pín Bi nínú ọkàn anna ma rẹ̀. lahu minallahi wa nafsihi. Ife ògbówó tọ́lọ̀ ń fún mi, má ní mọ́rúfá tẹ̀sí. Èèyàn á pín yẹn sí mẹ́ta àtowó rẹ̀ tó ní a pín wọn sóríṣi mẹ́ta. Irúṣi yẹn mẹ́ta yẹn sì wà náà jòkó yìí. Alùpùpù ló wà mọ orú ètò bá jẹ́ mẹ́rin. Awwalan. Ẹni àkọ́kọ́ Al-insanu. òun náà ni ẹni tó ṣe wípé èèyàn tó yẹ pé Al-mu'minu bi anna ma lahu ẹni tó gbà tẹ̀mí tara yìí pé mo nígbàgbọ́ sọ́dọ̀ yìí pé owó tọ́lọ̀ ń fún mi owó tọ́lọ̀ ń fún mi tọ́lọ̀ àdó Ọlọ́run ló ti wá. minallahi wa ilayhi yarji'un. Tó o bá ti pẹ́ kó ń bẹ̀. Wa nafsahu. Ẹ̀mí mi tọ́lọ̀ ń fún mi irú àwa táyì tí ìlówó kàn yín nísìn á lo ẹ̀mí wa à ń lò pé agbàpọ́lọ̀ ló fún wa ayé ò sì lè gbà lọ́wọ́ wa ẹ̀yin tó lásìkò Ọlọ́run bá tó lásìkò tó ọba tó wá fún wa àwa ń fi gbogbo ara ṣe é à ń fi ẹ̀mí ṣe é ibẹ̀ mo fẹ́ fi jí sí Ọlọ́run tèmi ni. Fashi'aruhu da'iman qawluhu ta'ala inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n ní ya bẹ̀rẹ̀ sí àpèjúwe irú àwọn tó nígbàgbọ́ bẹ̀ ìbàdàn Ọlọ́run gbogbo tọ́lọ̀ fún mi owó ẹ̀mí mi ọ̀nà irú wọn ní máa ń sọ gbọ́dọ̀ yìí pé mo gbà pé gbogbo nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá gbogbo padà sí nǹkan pátá ọ̀dọ̀ Ọlọ́run ló sì padà sí. Aw yaqulu. Yóò máa ní kí n máa ná ò lè tẹ́ kí n máa ná kò ní tẹ́ torí pé mo gbà pọ́nà ló fún mi sí. Yóò ní mo gbà pé yóò máa pọ̀ sí toró nígbàgbọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wa qismu sani. Èyí ẹrú ẹlẹ́ẹ̀kejì bá mi. Al-insanu. Ó kí ara ẹ̀ka wọ̀ sáré wa. Al-insanu alladhi ilmuhu al-yaqin. Òun náà lẹ́nu kejì tó ń bà mọ̀ dájú pé Bi anna awwaluhu bi anna amwaluhu min quwwatihi. Ipe gbogbo owó tóun ní agbára àwọn ló kó jọ. Bi anna amwalahu min Sẹ́nà pé quwwatihi. ọlọ́mí máa ń nígbàgbọ́ nu bísínẹ́sì pé mo ṣe wàhálà kí n tó rí i. ẹlòmíì ò gbọ́ lọ́n gbọ́ pápá òun yẹn lọ́ba tí ń ṣe nǹkan fún un. Ọ̀wọ́ àwọn tí ń ru ráìsì nídòó ṣé wàhálà tí wọ́n ń ṣe tó ti wọn. ó gbàgbé pé sẹ́kọ̀ lówó. Ó ká lọ dáadé kọ́kọ́ wá ń wẹ̀yẹ̀ kan tí báàgì bíi mẹ́fà sẹ́yìn ráìsì náà tó ti gbé lọ. Sọ̀rọ̀ kó ṣe wàhálà tó. Wọ́n tó sọ pé agbára ló kó owó ìjọ fún ẹ. Bi anna amwalahu min quwwatihi aw min aklihi. Ọlọ́mí àrò pé látà ni mo fi kojú mo lo 1+1 ló di 2 náà.
kí ni wọ́n ń wò tó lè ṣe má ṣe ẹ̀kọ́ lè dowó fún ẹ ó ti gbàgbé ni ipe olómi ò mọ kankan ó dẹ̀ gba ọ̀mọ̀wé tó jẹ́ accountant tó tún ní ICAN ó gbà pé kó máa ṣèṣì owó fún ó tún jí inú owó ẹ̀ kò tún ní àbájí kankan. àwọn bí sábàbí mi ní àṣìbáàbí. àbí okùnfà tí máa ń fa olómi òdì tó gbà ní owó tẹ̀wé pé mo sáré ayé ni gbàdé mi sáré bo ni wọ́n wà. ẹlòmíràn máa sọ pé mò ń yàgbẹ́ ni wọ́n ju owó sí mi. ibi tí mo wà ní tí mo ti kọ pé wọ́n lé yẹn bọ̀ báyìí mo kàn rí àpò kẹta ju bì. ó dà pé tó sọ ohun tó olórí rẹ nù ó ti ni. rò pé tó yẹ kó olórí rẹ nù. tó bá pẹ́ ọlọ́run ló ti ọ̀rọ̀ rù bẹ̀ àìmọye ọlọ́dẹ tí ń dẹ̀gbẹ́ tí ó tún kájá lẹ́yìn tí ò ní pàparò bò débi tí ó rówó yẹ. fàṣìárù ṣìárù kọ́rùnà. ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn bẹ́ẹ̀ náà máa ń sọ ọrú ọ̀rọ̀ tí Kárúnà sọ láyé Ànábì Mùsá. ẹni Kárúnà jẹ́ sáré lé sí ọ Kárúnà náà tí ò ní láyé Ànábì Mùsá bí ìgbà tiwa náà ta wà yìí kéèyàn kan wá máa wá bá a pé mísọ́nà ìdọ́pẹ́ wo wàhálà ikọ̀ mi ìpawó mi ìta wọ́n wá ń sọ́fà Ànábì Mùsá wá bẹ lọ fún Kárúnà wá di olówó nígbà tó di olówó tán ó wá padà sọ fún Mùsá ń jọ kẹ pé Ànábì Mùsá lọ bá pé Kárúnà yọ sàká ní owó tọ́lọ̀ fún ẹ̀ máa yọ sàká bá rẹ ti pariwo pé lè dáná ẹyọ tí ó fọ̀ ọ́ mọ́ wàláhì Ọlọ́run rẹ lórí ẹlẹ́dàá yín rí ìtawà náà ra láti Kánò iye báyìí ní ó sì parọ́ ni o Ọlọ́run ní sàká tó bá yọ òun ní ó fowó rẹ mọ́. huwa alladhi biyakini ash-shaytanu asiluma amwalihi wasalisu bẹ́ẹ̀ ni wa. ẹlẹ́kẹ̀ẹ́ta. huwa alladhi biyakini ash-shaytanu. òun náà lẹ tó mọ̀ dájú wípé ọ̀dọ̀ ṣẹ̀tọ́nì ló ti tọrọ owó tó. huwa asilu amwalihi. ẹni tó mọ̀ pé gbọ́ látòun ní lónìí ó mọ̀ pé ọ̀dọ̀ èṣù lòun ti wá. warisaki. irú ẹni ò sí ń jòkó yìí. fàṣìárù alihayatu fi suratul munafiqun. ẹni tó tọrọ lọ́wọ́ owó èṣù yẹn ó ní èṣù ó máa sọ fún pé ibi tó bá ti ń gbọ́ pé sọ pé torí Ọlọ́run torí Ànábì ó gbọ́dọ̀ ná o tó o bá ná bẹ ọwọ́ rẹ ó tán o. la tunfiqu ala man inda rasulillahi. èṣù ó máa sọ fún wọn bẹ́ẹ̀ ìgbẹ́ má ṣe fáànù sínú ilé o bó ṣe ní owó tó má sọ fáànù o tó bá sọ fáànù ń gbowó òbí o nígbà tó ìfọ́dún èṣù ló ti gbàgbára owó ti. èṣù máa sọ fún bó gbọ́dọ̀ wọ bàtà òde bó tilẹ̀ nǹkó tóbi tó bá wọ bàtà lọ́ọ̀bẹ̀ ayé ó tètè fura sí pé eléyìí tí ò wọ bàtà yìí ọmọ èṣù ni. àwọn tó yẹ pé ọ̀dọ̀ èṣù náà ti gbàgbára tiwọn. wọ́n gbà ọ́ pẹ̀lú májẹ̀mú. irú ẹ̀dá kan tún nìyẹn irú ẹ̀mí kan nìyẹn. àlèkùnlá sọ́tù. wá tẹ́tí gbọ́ ní conclusion lákòójọ gbogbo ẹ̀ wá gbọ́rọ̀ lọ kó farabalẹ̀ kó gbọ́rọ̀ yìí dáadáa. ìsájà àmàlákùnlé mọ́ọ̀tì. tó bá ní ẹ̀ta lọ ayé ìbá tí ń lo ìta ń lo yìí tó bá dijọ́ kẹ ikú ó bèmí àti ẹrù. fakùbídọ̀rú. tó bá dijọ́ kẹ ikú ó dé bàbá. ikú bá wá dé. ìsájà àlìmálákùnlé mọ́ọ̀tì. ikú bá dé tó gba ẹ̀mí wa tán. tó gba ẹ̀mí rẹ̀ lẹ̀ báyìí. málákùnlé mọ́ọ̀tì. kàkéwù ní so. nàdàtí málákùnlé mọ́ọ̀tì. ojú rẹ̀ bá ti sún àṣàyẹ̀sọ́ tó tó ní wọ́n gbà náà. nàdàtí málákùnlé mọ́ọ̀tì. a sọ bẹ́ẹ̀ káwé máa ń tẹ́rẹ̀ yìí mo ti rí ọ̀dọ̀ àbájá ní báyìí. nàdàtí málákùnlé mọ́ọ̀tì. ikú wà wọ yóò wá sọ kankan lẹ́fún kó tó máa lọ. àyù àlìmọ̀gìrúurù. ẹ dákun ẹ gbọ́ mi dáadáa o ikú ọmọ wa sọ pé ìwọ táyé tẹ̀jẹ̀ ìwọ tó gba ìta ayé gbọ́ mi o ti kú lónìí ìwọ ló sùn lẹ̀ wá gbọ́ mi kí n tó máa lọ fẹ́ sọ̀rọ̀ fún ọ. haliwara sita duniya mi duniya wara satika sita duniya mi duniya wara satika hali warasita duniya ami duniya warasatika. ó jẹ́ kó gbọ́ ǹjẹ́ wí ó wọ́n àgbẹ̀ mi ni mo fẹ́ máa sọ̀rọ̀ sí wọn. ìwọ náà farabalẹ̀ ikú òbí ọlẹ́rẹ̀. ìbéèrè yìí wọ́n yọ. ẹsẹ̀ wọ pẹ̀lú bó ti ń lé ayé tó yìí so jogún ayé ni àbáyé ayé ló wá jogún rẹ lónìí tó kúlẹ̀ tó súnlẹ̀ tó lè dìde. ìjọ kan bọ̀ tí o màláìkà tó wá gbẹ̀mí yóò máa sọ fún ọ pé gbogbo tó sáré tó kó jọ yìí
ìtọ́jú òun ló padà wá jù lẹ́yìn sáyé ló jogún ẹ̀ ni àbí wọn ló jogún ayé báyìí. wàhálì jama ata dúníyà mẹ́lẹ̀ dúníyà jama tìka. ìjọ kan pọ̀ ikú ọmọ ẹ̀ sọ fún ọ pé gbogbo tó kó jọ mo kọ́lé gbá mo kọ́lé àwo ọjọ́ òde kọ́lé ọlọ́run fọlọ́run ẹ̀ ọlọ́run ní gbogbo tó kó jọ yẹn ṣé lónìí yìí ó kó lọ́bì kẹ́ni ó fi ilẹ̀ ní àbó ló padà wá fi ọ́ lẹ̀. fàáyínà jísí múkàlì kan wíyù. ẹ fara rẹ̀ gbọ́rọ̀ lọ. fàáyínà jísí múkàlì kan wíyù. a bá tún fún un. ẹ dájú ọlọ́run tóbi lẹ́ẹ̀kẹ́ náà. gẹ́gẹ́ mi náà máa fi yẹn náà kí n máa fi sọ́tọ́ mi. ó tún wá ń tẹ̀síwájú nì ó ní gbogbo owó tó mẹ́rin tilẹ̀ máa lọ tọ́lá fìwọ́ àfiwọ́ wọ́n máa mú pàápùpà lẹ́yìn rẹ̀ ikú ti pa ọ́ báyìí gbogbo àṣẹ tó máa pa ó yá dìde kó o tún pa kárí ọ báyìí. aláṣẹ nu wa tó bá wá tẹ ọ́ lẹ̀ báyìí ikú ó máa sọ fún ẹ pé ìwọ tó ń pàṣẹ tó yẹ pé kò sí ẹni tí ó tó bá gbọ́ kó ń bọ̀ lásán báyìí gbogbo àdúgbò máa rọ́ ni wìtìwìtìwìtì. wà á máa adìyẹ afáta. ìwọ náà ló wá sùn lẹ ìdílé nísìkárí kó máa kó ṣe gidigidi. aina lisanu kalifasiru. àfọ oníwàásí tẹnu rẹ̀ ń jó belebele. aina lisanu kalifasiru. ẹ̀tọ́ ẹgbẹ́ kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sínú ọjà. aina lisanu kalifasiru. ìyá tí ó sọ pé mo sọ nìyẹn mo sọ pé. aina lisanu kalifasiru. bàbá tí ó sọ pé mo sọ yìí náà ta ni ó kùn mí. aina lisanu kalifasiru. ọlọ́run àìkú ọmọ sọ̀rọ̀ pé ìwọ ló sùn lẹ̀ yàrá rẹ̀ ti sọ fama asikataka. kí ló wá sí àárẹ̀ ẹ̀ náà sí ò lè gbé ẹnu mọ́ tó bá kú náà báyìí ẹnu yẹn ló lè kọ́ ọ̀kan lọ wò pé ẹ́ sẹ́rù ẹni lè kú abú yẹn kí ẹ máa sunkún má lè jẹun ọ̀lẹ́. ẹni tó ń bú yẹn tẹ́yìn ó sì lọ bínú pokùnso ikú pa á wọ́n máa ń sọ̀dọ̀ rẹ̀ kò lè dáhùn sí mọ́. ẹnu rẹ̀ wà wá náà bẹ́ẹ̀ ẹnu yìí náà nìyẹn tó fi ń bú yẹn tí ò lè dìde báyìí. dìde lónìí kó máa bú yẹn kárí o. fa aina amuwaluka. owó rẹ̀ wá dá o. warisakuka. arísìkì rẹ̀ tó fi gbogbo ayé kójọ lónìí. wàhálùkà. gbogbo ẹbí rẹ̀ tó yẹ pé ọmọ lágbájá ni mí ọmọ tàmẹ̀dù ni mí ó mọ̀ wá ni lẹ́kọ̀ọ́ yìí ó mọ̀ mí ó mọ̀ bàbá tó bí mi wọ́n ní tó bá dijọ́ kan ẹbí yẹn dànù. fama àfòrádàkà. wí kí ló dé tó kù wọ́n nìkan owó rẹ̀ dà ọlá rẹ̀ dà ilé rẹ̀ dà ẹbí rẹ̀ dà ọmọ gọ́ọ̀gàn ni mí èmi ni mo ní lágbájá ó ti kù wọ́n nìkan. ìjọ kan wà tó yẹ pé gbogbo wọn tí ọdẹ ti sàárè wọn dẹ padà. wọ́n sì ọdẹ ti sàárè báyìí wọ́n po yẹ̀pẹ̀ mọ́ wọ́n po ewé sí wọ́n kò tẹ ọlẹ̀ sínú ẹ̀ pẹ̀lú aṣọ funfun ẹ pé ibi tẹ́ bá kọrí ẹ̀kọ́ ni ó dà kọ́ ibi tẹ́ bá ju apá ẹ̀ sí ni ó jù sí wọ́n wà nínú gbalaja kò sí tí ó gbọ́ ọ lè jọ rẹ̀. tábà wá gbé ọ sínú sàárè tán o. gbogbo àwọn nǹkan wà padà pátápátá gbogbo padà lẹ́yìn ẹ̀. àyàfi nǹkan mẹ́ta máa mi gbọ́ dáadáa nǹkan mẹ́ta ni ò ní padà lẹ́yìn ẹ̀ tó bá ti gbé sí sàárè tán. àkọ́kọ́ nǹkan náà. òun náà omi. gbogbo ẹni tó ṣe omi síta rẹ̀ táyé pọ́n lọ́fẹ̀ẹ́ tí wọ́n ń pọ́n tó fi ní ayé la tó bá dijọ́ àlìkìyámà tí wọ́n bá ayé gbogbo yẹn bá padà lẹ́yìn ẹ̀ omi yẹn wà dúró tán wípé ọlọ́run fẹ́ dúró tì ọlọ́run wá bí pé kí ni tì í omi tó ló dúró tì. kí ni ti wọ́n mi kì í tiẹ̀ òkú ti kú bí ó ti kú òun gbẹ́ngbẹ́ lóòótọ́ kí ni ìwọ mi fẹ́ lọ sí lọ́dọ̀ rẹ̀. lónìí òun gbẹ́ngbẹ́ nínú sàrẹ́ tó wà mo rántí ijọ́ tó fi mí rẹ̀ àwọn kan náà ló ń gbẹ. gẹ́gẹ́ mi náà wà lọ dúró fún lónìí kí òun gbẹ́ tí ń gbẹ́ òun kí n dúró bí omi fún kó rí nǹkan mu kì í sọ mi ayé òun kẹsẹ̀ bọ́tú wọ́ta o àwọn omi àlìkàwùsára àwọn omi tí ò ní omi àmúṣẹ ní. àsáni. ẹlẹ́kẹ̀jì kan. àríyáhù. atẹ́gùn mọ́jọ ó yẹ lẹ́nu ipe atẹ́gùn. mọ́jọ ó yẹ lẹ́nu bí atẹ́gùn fẹ́ dúró tì yẹn. wọ́n fẹ́ dúró tì yẹn nínú sàárè. kí ni tatẹ́gùn. ọlọ́run ní kí ni tiwa atẹ́gùn tó dúró tó ní ọ̀sán àfẹ́ dúró fọ́kùn yẹn kájú gbogbo yẹn padà yóò ní bẹ́ẹ̀ ni ìjọ tábẹ́ lọ ju ẹnìkan sí iye ìyá aláìmọ̀dí tábẹ́ lọ fi sí túbú
òun ló fi tó ní ó fi gbà kúrò ó yọ kúrò òun òru ayé ó yọ kúrò òun wàhálà ayé ó yọ kúrò òun ìdààmú ayé ó yọ kúrò òun ẹ̀wọ̀n ayé jẹ́kẹ́ mi náà lọ sàtẹ́kì lọ kí lọ bò ó lónìí. òun náà ti wà nínú ẹ̀wọ̀n ayé inú ẹ̀wọ̀n báyìí nínú sàárè ó ní ìdèmí atẹ́gùn àfi kébì náà lọ fẹ́ sí mbẹ́ torí wọ́n ti kó pákóbó wọ́n fẹ́ wí ọ̀gẹ̀dẹ̀ sí wọ́n bu yẹ̀pẹ̀ sí. nǹkan méjì tí ó kù fún ọ. òun ti mú bẹ́ẹ̀. asálísù. owó tó lówó tó ná ká tẹ̀ rẹ owó tí ó padà fi ọ́ lẹ̀. asálísù. bí o sì fi ọ́ lẹ̀ wàá fi ilẹ̀ ìjọ kẹ̀. asálísù. ìtọ́lọ̀ ń júwe fún ọ ní kí ó bẹ́tà kó bẹ̀rẹ̀ sí nínú kó máa pọ̀ sí. asálísù. ẹlẹ́kẹta o. àtúrọ́bù. ó ní yẹ̀pẹ̀ ni mo fẹ́ dúró fún ọlọ́run ní kí ni tiwọ́ ti yẹ̀pẹ̀ yóò ní ẹrú rẹ yìí òun ní gba wáàsí rẹ ní gbogbo ọdún ramadana òun ni wọ́n ń pè mọ́sálásí gbogbo ìgbà tí wọ́n sì ní bàbá àdínní oyá o èlò lọ́fẹ́ fi láti tọ́lọ́run ìyá àdínní èlò lọ́fẹ́ fi ilẹ̀ ìyá súnà àjọsìgá wọ́n ti ń pè é kò sí rojú àti fi tó nílẹ̀ òun wá náà da yẹ̀pẹ̀ búbò lónìí yẹ̀pẹ̀ ìdọ̀tí yẹ̀pẹ̀ tí kọ́tà yẹ̀pẹ̀ tẹ́gbẹ́ wa bẹ̀ òun ni wọ́n gbàjọ lọ́dà bóyì ọlọ́run yọ̀ọ̀dá fún mi jẹ́ ń lọ bá ogbó wọ́nàwọ́nà ẹ̀ kó jẹ́ kí mi yẹ̀pẹ̀ gidi yẹ̀pẹ̀ àlùbáríkà yẹ̀pẹ̀ mọ́lẹ̀ jẹ́ ń lọ bò ó. dáhùn kí ọlọ́run tóbi lẹ́ẹ̀kẹ́ náà. owó mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. falimisili asa falimalele amelo. tó bá fẹ́ tẹ̀lé àti sọ tiwa tó bá dijọ́ kan. yàwó maliki yamati. ọjọ́ àlìkìyàmọ̀ ọjọ́ bẹ́ẹ̀ pé ọjọ́ tó ní agbára jù. yàwó maliki yamati. tó bá di ọjọ́ kan ọjọ́ pálágbára ni bí ò sí bẹ́ẹ̀. yàwó maliki yamati. mo sì sọ gbọ́. yàwó maliki yamati. ọjọ́ tó yẹ pé ṣé mo wà áwọn òní àbí mo wọ sọ. yàwó maliki yamati. ọjọ́ gbẹ̀yìn ọjọ́ tí gbogbo ó dìde ní o. yàwó maliki yamati. àyàbá ti pè wọn àwọn làdá nìkan máa ń gbọ́ òun wá sí òun nìkan ní ó lọ bá dọ́là fi kan kójú ayé wọn. ọjọ́ àtẹ̀jọ́ àti ẹbí ní kíni báyìí. owó ní kálukú dìde. lámàlú wàlàdùn. ọjọ́ tó wọ ayé rẹ ò ní wúlò fún kò ní sówó ńjọ́ náà máa ń pé mo fẹ́ náwó. lámàlú wàlàdùn. mo ní cash mi ò ní cash kò ní ṣẹlẹ̀ ńjọ́ náà. wàlàdùn. kí ni jẹ́ ọmọ bò. wàlàdùn. ọmọ mi kọmíṣánná ọmọ mi ní dàrẹ́tọ̀ kò ní lè gbà ń jọ náà. nígbà tí ọmọ rẹ ò rí ọ tí ó sàkóso mi tọmọ rẹ ò rí ọ tí ó ti àdànù tí ìyá ò rí ọmọ tó ní kẹ́rù kó máa sàfúnra ọ pé má dìkẹ́rù mi. wàlá àbúkà wàlá ọmọ wàlá nasami. wàlá àbúkà wàlá ọmọ wàlá nasami. ọjọ́ tí ò ní sí bàbá tí ò ní sí ìyá tí ó dùn fún wa wọ́n ní ká tètè fi owó wa ra ìdùnnú irú ọjọ́ náà kalẹ̀. wàlá àbúkà. gbogbo tá a wá kójọ láyé ìta ìdùnnú kójọ tá a fowó kójọ tá a nẹ́tọ̀ ọlọ́run fọlọ́run ní òkú wá kú. wàlá àbúkà. bàbá kan ò ní sí fún ọ níjọ náà o. wàlá fúnmù. ìyá rẹ ni lágbájá ìyá rẹ tàbẹ̀rù kò ní lè gbà ọ́ lẹ́. wàlá fúnmù wàlá nasabu wàlá àbúkà wàlá fúnmù wàlá nasabu. kẹ́lẹ́ ìmọ̀ jẹ́ wà sí gbogbo wa náà gbogbo wọn bá tẹ̀mí àti ẹni yẹn náà ẹja ń nẹ́tọ̀ lóhùn fún lóhùn. ìwọ náà nẹ́tọ̀ lóhùn fún lóhùn. tó o bá nẹ́tọ̀ lóhùn fún lóhùn yóò máa bu ẹ wọ láyé ànábì Musa. aleyhi salatu wa salam. kó lajẹ sọ̀tà méjì tó bẹ́ẹ̀ tí ò gbọ́. mashallah. báàmì ẹ jẹ́ kó sọ̀tà kan fún yín láyé ànábì Musa. aleyhi salatu wa salam. Musa jẹ́ oníwàásí tó náà káàkiri báyìí yóò máa tìlẹ̀ tó bọ́ sílẹ̀ tó ẹ dì mú bẹ́ẹ̀ bá tẹ̀ rántí kankan rántí ìtàn yìí. ànábì Musa ó wá dé arákùnrin kan wá lọ bẹ́ẹ̀ pé ìwọ Musa tó máa ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ dákun bá ń sọ bọ́lọ̀ pé mo fẹ́ nǹkan yìí òsì ń ta mí púpọ̀ mo nídìí owó bí ó bá tẹ̀ fún mi láàárọ̀ kó gbà lálẹ́ Musa ní má wù bẹ́ẹ̀ ọ wá lọ bọ́lọ̀ ọlọ́ọ̀ni sọ́dà sọ